àpẹẹrẹ ògbàgbọ́ àpèlé orúkọ àbára lèyí ni àbá Abrahamu òun náà ìpèlé àpẹẹrẹ ògbàgbọ́ lónìí wa àdélé rẹ̀ àmọ́sẹ̀ kan ìyàlúlé àbá Abrahamu kọ́nyàn bá ti yí ọnú ọgbọ́n kan pè lúwèé Hébérù orí 11 lébẹ̀ ibẹ̀ ni Ọlọ́run Olódùmarè ibẹ̀ lè ṣe àkọsílẹ̀ o nípa ìgbàgbọ́ Abrahamu níbi tí yí ọ̀nà ọ̀rọ̀ ń lọ jẹ́mi ṣàdúrà kù ọ́ pé lágbára Ọlọ́run Olódùmarè ìgbàgbọ́ ọgbà Abrahamu kò ní ipò àgàn àtúpọ̀ ẹ̀sín Ọlọ́run àwọn olùgbàgbọ́ ni amúkù ọ́ o àkórí mi lónìí òun ni pé lépa ìgbàgbọ́ Abrahamu gbọ́ràn ẹ̀rọ náà kò jẹ́ pé ọ̀rọ̀ ìlọ́nìyàn Ọlọ́run ló ní wá ṣùgbọ́n kò jẹ́ pé ẹ̀rùn ṣáá ni o ẹ̀rùn ṣáá la rí sí etí rẹ̀ ti di sí ọ̀rọ̀ àbí àṣẹ Ọlọ́run Olódùmarè nípa ìgbàgbọ́ Abrahamu gbọ́ràn ó líye rẹ̀ k'Ọlọ́run ké sí Abrahamu kó de pé kó bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ṣó Abrahamu ń retí k'Ọlọ́run sọ lẹ́rẹ̀ méjì òun ni Dáfídì gan kọ́ nínú orin nì bí Ọlọ́run sọ̀rọ̀ lẹ́rẹ̀ kan ẹ̀rẹ̀ méjì ni mo gbọ́ Abrahamu ọmọ gbàgbọ́ hàn nípa ògbọ́ràn bẹ́ẹ̀ mọ kò tí wo dúró èdè Ọlọ́run bá ọ sọ̀rọ̀ ìwọ ti gbọ́ wé gbègbèsẹ̀ Ọlọ́run dẹ̀ rán ìránṣẹ́ rẹ̀ ń sí ọ wàásù wo wọnà mú wàásù kó bá fẹ́ mọ̀ fẹ́ kí ìyá ìránṣẹ́ Ọlọ́run kan mú wàásù kíra kan aláìnú ṣe náà àyà bá ní àyà pásítọ̀ mi ni àyà òun ní mi wàásù kó bá mọ̀ fẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run mú ọ wàásù kó bá mọ̀ fẹ́ kí ẹ̀mí Ọlọ́run mú ọ wàásù ṣàtúnṣe ayé rẹ̀ èjù bẹ́ẹ̀ yìí ni ó wá ti ṣàtúnṣe ayé rẹ̀ káyé rẹ̀ gún régé gbàkọ́ mi mọ́ bákan ní ná ọ̀dà ọ̀rọ̀ ni kẹ́ẹ̀ná rẹ̀ wà á ti mọ̀ wí wẹ́ẹ̀ sí nínú èbí ọ̀rọ̀ òun kì í ẹ̀mí mọ́ kì í wí ni torí pé Abrahamu gbọ́ràn Ọlọ́run mú ká sí ọ̀ní ayẹyẹ ọ̀ní kò yẹ kó mú lọ́rẹ́ ọ̀ní kò yẹ kó bùkún ọ̀ní kò yẹ kó bá dá màjẹ̀mú àìmọye májèmú òfin kan nìyẹn gbé kẹrẹ amúrin gbé ká lónìí o lórí orúkọ ọṣẹ ìránṣẹ́ Ọlọ́run májèmú bá Ọlọ́run májèmú bá rọ́nà ẹ̀ pa torí pé àṣùgbọ́ràn bíi ti Abrahamu òbùkún Abrahamu náà wá Abrahamu gbàgbọ́ kéè béèrè òbéèrè gbàgbọ́ kéè béèrè òbéèrè k'Ọlọ́run bá ti darí béèrè òbéèrè èèwì bí kò rán mi nì kún bá rí ṣe bẹ́ẹ̀ yìí sí kọ́ kí màá ṣe béèrè òbéèrè Ọlọ́run kẹ́ jáde kúrò nínú ilẹ̀ àbárẹ̀ àtẹ̀yẹ rẹ̀ kẹ́ lọ sí ilẹ̀ ibi kò á mú hàn ibi kéètì dé rí àmàdírẹ́sì kó Ọlọ́run kẹ́ a lọ ṣá Abrahamu mò gbéra o béèrè òbéèrè o dàbí tẹ̀rẹ́ lónìí wàá béèrè òbéèrè wàá kọ́ òbéèrè ni wàá kọ́ wòrìn kìtì wàá wẹ̀ yà jábọ̀ bí pásítọ̀ ọ̀rọ̀ rẹ ló iṣẹ́ o torí pé ìgbàgbọ́ kò gbé dání ni òfegè ni Abrahamu nípasẹ̀ ìgbàgbọ́ ọgbọ́ràn ọ máa ń gba àṣẹ lọ́dọ̀ Ọlọ́run Olódùmarè ọkùnrin ni kò gbé mi pé mẹ́yọ̀ adarí òun bẹ́ẹ̀ abẹ́ ọ̀darí mi lọ́lọ́run mú sí bẹ́ẹ̀ yanra mi pé mẹ́yọ̀ àkọ́ńtró òun kó ti rè mí ọlọ́mọ gbòdarí ọ̀nìyàn ẹ̀yọ̀ gbòdarí Ọlọ́run Abrahamu ó máa ń gba òdarí lọ́dọ̀ Ọlọ́run Olódùmarè kó bá wọnú ìwé Róòmù orí 4 láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 8 lébẹ̀ wà á rí pé bẹ́ẹ̀lì pé nípa gbàgbọ́ àdá Abrahamu láre ẹ̀sùgbà kọ́ mọ́mọ́ rẹ̀ rúbọ k'Ọlọ́run ti dá láre ṣùgbọ́n nípasẹ̀ ìgbésẹ̀ gbàgbọ́ ìgbọ́ràn ni Ọlọ́run kọ́ sí ọkà sí olódodo ọ̀nìyàn ọgbà Ọlọ́run gbọ́ Ọlọ́run dẹ̀ kọ́ sórí orúkọ rẹ̀ wí olódodo ni Abrahamu ṣe ọgbà ọ̀dáláre ò nípasẹ̀ gbàgbọ́ o
nípa gbígbé ògbésẹ̀ ọmú gbàgbọ́ rẹ̀ ọmú sójú ṣe nígbà kan ọlọ́run ríkẹ́ mọ́mọ́ kan ṣoṣoṣo kan níláyé lọ́run ríkẹ́ ìyá múrúbọ sí òun ọlọ́run lódùmarè. Ábúráhámù ọtẹ ọgbà ọ̀rọ̀ ni Ábúráhámù èèwojú ọlọ́run ègbójú sókè wí kò tí wí àbá wà ẹ̀dẹ̀ aṣọ́re kò dúró tóore nì wà rà ṣeun àyẹ̀kò mi kọ́ ẹ̀dẹ̀ gbà á lọ àmọ́ mo kàn gbà kan lọ́ọ̀ mi. Ábúráhámù ń ṣe bá o. Ábúráhámù ó tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ibi orí òkè kan lọ́run rí kẹ́ mọ́mọ́ ni lọ ibẹ̀ gẹ́lẹ́ ní mú lọ ó di ọmọ nì ó digi ìdáná ọmọ ìṣáná mú ní ọ̀dẹ̀ lọ síbi kan ọlọ́run mú wíkẹ́ lọ sí ọ̀dẹ̀ lójú tèmi ọkàn ti pọ́ mọ́ ni torí pé ó ti mọ́ bẹ ó ti bẹ dúnbú rẹ̀ kọ́ ọlọ́run ti yà á dá dúró ọlọ́run mọ̀ pé kó bá mọ̀ dá dúró dandan ni á pa Ísákì ni ṣùgbọ́n ọlọ́run rí gbàgbọ́ nínú Ábúráhámù o ó rí wí gbàgbọ́ gidi lè yí bọ́ọ̀ pọ́ ọmọ rẹ̀ kọ́ bá ẹ̀gbẹ́ lébẹ̀ ni wàá ràgbò òní mú dípò ọmọ kò fẹ́ múrúbọ sí ọlọ́run òun bẹ́ẹ̀ ni mú sọ àkọsílẹ̀ rẹ̀ káre ká lóní bá nínú Hébérù orí 11 ẹsẹ̀ 8 mọ́ kà sí ọ pé lépa gbàgbọ́ Ábúráhámù gbọ́ràn ṣé ìwọ náà gbọ́ràn lónìí ṣé kétékété kan ọlọ́run bá ọ wí ṣé wàá ṣé wàá mú sínú ìmúṣe ṣé wàá mú ọ̀rọ̀ ọlọ́run nì ṣé wàá gbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan ọlọ́run bá ṣé wíwá wí ṣe náà mú ẹ wàásù ṣàtúnṣe ọ̀nà rẹ wọ́n ti ń ṣàrègbọ́nrán tẹ́lẹ̀ ọlọ́run fẹ́ kó yí padà wo gbàgbọ́ Ábúráhámù kọ́ mú ṣe àwòkọ́ṣe ire lágbèyìn rẹ òjò lórúkọ mi ọmọ àbálábìtán nípasẹ̀ gbàgbọ́ wọn náà yóò dán ní ògbọ́ràn ire o.